Ojutaaye Gist TV, kindly subscribe. Ó mà ṣẹlẹ̀ báyìí o. Kí ló ṣẹlẹ̀ nínú fọ́nrán fídíò náà lẹ́ẹ̀tì gbọ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò fọ́nrán ìtàn o. Torí kẹ́ ẹ bá lè gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo àwọn èèyàn ti póòsì lọ lọ́tùn lósì nípa ọ̀rọ̀ tí Biola Fowosire sọ nínú interview tó lọ ṣe. Inú bí lórí Ojutaaye Gist TV láti wá mọ tàmọ́lẹ̀ sí. Ẹ má gbàgbé láti subscribe tẹ́ ẹ bá ti subscribe. Kí ni Biola Fowosire sọ? Ẹ bẹ̀rù ọkùnrin o. Àwa ọkùnrin ẹja bẹ̀rù ara wa. Ẹja ṣe kí ni? Ẹja bẹ̀rù ara wa. Nínú ọ̀rọ̀ tí Biola Fowosire sọ yìí, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ o. Ó ní arákùnrin kan nínú ara àwọn táwọn jọ ń ṣeré náà ni ó ṣe kí ni ló ní wípé òun ràn lọ́wọ́ pẹ̀lú owó fíìmù. Owó fíìmù ó lòun ràn lọ́wọ́ pẹ̀lú rẹ̀ láti gbé fíìmù jáde, ìyẹn eré àgbéléwò. Ó ní ó bá ní kó wá pàdé òun ní ibi báyìí. Òun àti bíi PA rẹ̀ kan wọ́n ṣàjọ lọ. Ó lọ́mọ ọdún 22, ìyẹn 22 years òun dẹ̀ ní bíi PA yẹn. Náà débi tálákùnrin yìí sọ o, náà débẹ̀ o. Lálákùnrin bá ní ọ̀dà òun ò kówó fún ọ o. Gbọ́ ibi tá à ń lọ ládé yìí. Ó lé òun ò kówó fún ọ o, ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́ o. Arábìnrin tó mú dání, ǹjẹ́ bó ló ṣe jẹ́? Ǹjẹ́ wà ń bì láti wá ṣe àbòpọ̀? Èmi ò ní fi gbogbo ẹnu sọ, mò ń gbàwẹ̀ lọ́wọ́. Ó ní sí àwọn méjèèjì, àwọn obìnrin méjèèjì pé wọ́n bọ̀nù balùwẹ̀. Òun bá wọn ní ó ti yé yín. Òun bá wọn ó ti yé yín báyẹn. Lọ́n bá ní ara o, kò lè ṣeé ṣe o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣoore, ẹ ṣoore pé ni o. Òun ò lè ṣogun owó rè ẹ̀yìn lílẹ̀ o, ara o. Tẹ́ bá fẹ́ ṣoore, ẹ ṣoore nítorí Ọlọ́run. Eléyìí wá ti kọ́ gba àwọn èèyàn lóminú pé ẹ bẹ̀rù ọkùnrin o. Ó ní Pasuma Alabi ni òun wá pè torí kò sówó kankan lọ́wọ́ mọ́ láti padà sílé. Náà dẹ́ gbé kọ́ọ̀lù òun, náà bá fún un lówó. Owó nínú òun fi padà délé ńjọ́ kẹ́ni àná. Ẹ̀yin bá wà sí la èèyàn bàbá Bàràká. Ẹ gbọ́ ìjọba fújì gangan ni Pasuma, agbanilẹ̀ ń jọ sòro. Pasuma, ẹ̀yin ìjọba fújì, ó yá mo fẹ́ mọ rí kọ́mẹ́ǹtì yín. Ẹ̀yin ìjọba fújì, ó yá mo subscribe. Ó yá ẹ̀yin ìjọba fújì, ẹ̀yin ti ìjọba fújì ni mo sọ, ó yá mo subscribe. Bàbá ni fàdà fọ́mọ bá wà sí. Bàbá ni fàdà fọ́mọ àrídùnnú làlà bí Pasuma. Ilé tí ò ní ilẹ̀kùn bá wà sí, ó máa léwúrẹ́ wọlé lọ sùn. Ẹ má gbàgbé láti subscribe. Bàbá sí ẹ ṣe gidi gan.